ìbùkún ayérayé kí ọba ògo kó wọnú ilé wa. Ó ní ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Ó ní èmi ó gbé ojú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìrànlọ́wọ́ mi tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run ayé. Lóhùn kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kó yẹ̀, nítorí pé ọba tí ń pa ẹ̀lì mọ́ kì í tògbé bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ mi, Olúwa ni ìjì mi ní ọwọ́ ọ̀tún mi. Òrùn kì yóò pa mí ní ìgbọ̀nsán tàbí òṣùpá ní ìgboro. Olúwa yóò pa mí mọ́ kúrò ní gbogbo, yóò pa ọkàn mi mọ́. Olúwa yóò pa àlọ́ àti àbọ̀ mi mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Amen. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hear the word of the Lord. Gbogbo agbára kágbára ní àṣálẹ́. Every evil forces tonight. Gbogbo agbára kágbára ní Every àṣálẹ́. evil forces tonight. Gbogbo ìmísí òkùnkùn ní The àṣálẹ́. inspiration of darkness tonight. Gbogbo ọwọ́ ọ̀tá ní àṣálẹ́. The hand of the enemies Gbogbo tonight. ojú ọ̀tá ní àṣálẹ́. The eyes of the wicked ones Mo tonight. rán iná ẹ̀mí mímọ́ sí I yín. send Holy Ghost fire to you. Holy Ghost. Fire. That's right. Holy Ghost. Fire. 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 Holy Ghost. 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 Fire. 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 Holy Ghost. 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 Fire. Gbogbo ipá àti agbára ọ̀tá ní àṣálẹ̀. Every forces and the might of Lórúkọ darkness tonight. Jésù ó yá ẹ pòórá. In Jesus' name disappear. Yes, lórúkọ Jésù ẹ pòórá. In Jesus' name disappear. Níwọ̀n ìgbà tá a sọ pé àyà yóò pa àwọn As àlejò. long as it is written that the stranger shall fade Pé away, wọ́n ó fi ìbẹ̀rù jáde níbi and with kọ̀lọ̀fín. fear will go out of their close Mo places. pa yín láṣẹ lórúkọ ti Jésù. I command you in the name of Ó yá Jesus, ẹ wọnú ìdè lọ. go into captivity. Yes, ẹ wọnú ìdè lọ. Go into captivity. Lọ́wọ́lọ́wọ́ Right lórúkọ ti now, in the Jésù. name of Ó yá Jesus, ẹ wọnú ìdè lọ. go into captivity. Gbogbo dímọ̀nì tó lè fẹ́ fídẹ ní àṣálẹ̀ yìí. Demons that may want to wage war tonight, Gbogbo ẹ́jẹ̀ǹtì tó lè fẹ́ fídẹ ní the àṣálẹ̀. agents that may want to wage war against us tonight, Ó ní bó tiẹ̀ ṣe wípé a ò lè fojú rí yín physically. even though we cannot see you physically, Ṣùgbọ́n pẹ̀lú agbára ìpè by the power of a calling, lórúkọ tí bàbá àti ọmọ in àti the name ẹ̀mí of the mímọ́. Father, Son, and the Holy Ó Spirit, yá ẹ gbiná. we are consumed by fire. Lórúkọ Jésù kò ní ká ẹ gbiná. Be consumed by fire. Ẹ gbiná lórúkọ Jésù. Consumed by fire in Ẹ Jesus' gbiná name. lórúkọ Be Jésù. consumed by Ẹ fire in gbiná Jesus' name. lórúkọ Be Jésù. consumed by Ẹ fire in gbiná Jesus' name. lórúkọ Be Jésù. consumed by Ẹ fire in gbiná Jesus' lórúkọ name. Be Jésù. consumed by Ẹ fire in gbiná Jesus' lórúkọ name. Be Jésù. consumed by fire in Jesus' name. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit, Afẹ́kẹ́ ẹ sohun ọ̀tun ní we àṣálẹ̀. want you to do a new thing tonight. Lórúkọ Jésù ẹ wá sohun ọ̀tun. In Jesus' name, come and do a new thing. Ẹ sohun ọ̀tun. Do a new thing. Aha, ẹ sohun ọ̀tun. Do a new thing.
ràn wá lọ́wọ́ Help us. bá wa pàdé ní ìyanu Meet with us in a wonderful way. àìní wa ní àṣálẹ̀ yìí Our needs tonight, bá pàdé Lord, meet it. àìní wa ní àṣálẹ̀ Our yìí needs tonight, bá pàdé meet our needs. yà wá lẹ́nu. Surprise us. a fẹ́ ní testimony ńlá We want to have a great testimony. gbogbo ìdílé kọ̀ọ̀kan tó bá wá bí ìdí Each àṣálẹ̀. family that will be present here tonight. bàbá ẹ ṣílẹ̀kùn testimony Father, open the door of testimony. ẹ ṣílẹ̀kùn Open testimony the door of testimony. ẹ ṣílẹ̀kùn Open testimony the door of testimony. ògo rẹ kó fara Let your glory be made manifest. gbọ́wọ́ ẹ méjèèjì sókè Put up your hands wọ́n á sọ fún Ọlọ́run and then you tell the Lord, Olúwa bò mí láṣìírí Lord, cover up my secret. bàbá jọ bò mí láṣìírí Father, cover up my secret. ìwọ ságbàdúrà bẹ́ẹ̀ Just pray like that. bàbá jọ o Father, I plead, bò mí láṣìírí cover my secret. àṣírí mi má jẹ́ tú kó tó bò Let my secret not be revealed before ó the yá day that sọ́dàdúrà cover. Prayer. orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ o bò mí láṣìírí bàbá bò mí láṣìírí ọlọ́run àánú bò mí láṣìírí ọba àwọn ọba bò mí láṣìírí má gbà pé kí ọlọ́run kó bò ọ́ láṣìírí àjíǹde àti ìyè kó bò ọ́ láṣìírí. bàbá bò mí láṣìírí bò mí láṣìírí gbà ní ìṣẹ́jú kan sí. Pray in a minute more. kí n tó kù ń bí ní àṣálẹ́ yìí Before I leave this place tonight, bàbá mi ò mọ̀ bá ó ṣe ṣe Father, I do not know how you are going to do ṣùgbọ́n it, mo mọ̀ pé aláàánú ni ọ́ but I know you are a merciful God. ìwọ gbà dáadáa pé Olúwa bò mí láṣìírí Just pray that, Lord, cover my secret. bò mí láṣìírí Olúwa Lord, cover my secret. bò mí láṣìírí Let my secret be covered, Lord. bò mí láṣìírí Let Olúwa my secret be covered. bò mí láṣìírí. Let my secret be covered. àṣírí mi má jẹ́ tú kó tó bò Olúwa ṣé ní kẹ́ ẹ ṣàánú fún mi ní àṣálẹ́ Ọlọ́run má jẹ́ mọ́ ẹ ṣàánú ẹ ṣàánú ẹ ṣàánú Olúwa ẹ ṣàánú ẹ ṣàánú omi láṣìírí Olúwa wọ́n jẹ́ kó máa ráyé béèrè pé Ọlọ́run mi dá. má jẹ́ kí ọmọ aráyé ó béèrè pé Ọlọ́run mi dà ṣé ní kẹ́ ẹ bò mí láṣìírí Olúwa bò mí láṣìírí bá ní ìṣẹ́jú kan sí Olúwa bò mí láṣìírí Ẹlẹ́dàá bò mí láṣìírí Ọlọ́run àwọn ọmọ ogun bò mí láṣìírí yà mí lẹ́nu yà mí lẹ́nu yà mí lẹ́nu yà mí Lord, lẹ́nu surprise me. máa bọ́ lọ́rùn sọ̀rọ̀. bò mí láṣìírí bò mí láṣìírí Olúwa. ọba tó máa ń gbẹ́kún aládùúà bò mí láṣìírí wọ́n jẹ́ kó máa ráyé orí òhò mi bò mí láṣìírí ṣàánú Ọlọ́run ọkùn dídá kó gbàdúrà ní àṣálẹ́ má jẹ́ kó máa ráyé orí òhò mi Olúwa bò mí láṣìírí. Ṣàánú ayé ń retí ògo rẹ nínú ayé mi
ayé ń retí ògo rẹ nínú ayé mi bòmí láṣìírí Olúwa bòmí láṣìírí. gbàmàgbà. jẹ́ kí n ní ẹ̀rí. Let me have a testimony. lẹ́yìn àdúrà tí àṣálẹ́ yìí. After tonight's prayer, jẹ́ kí n ní ẹ̀rí. let me have a testimony. lẹ́yìn àdúrà yìí. Jésù Olúwa wa. Jesus our Lord. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ ga o bàbá. Ayé mi yìn ọ́. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ ga o bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá o, ọkàn mi gbé ọ ga o bàbá. Ọba tó jókòó sórí òbírí ayé, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ẹ ṣé bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọba tó jókòó sórí òbírí ayé, ọkàn mi gbé ọ̀gá o bàbá. ayé mi yìn ọ́ lógo bàbá o, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọba tó jókòó sórí òbírí ayé o, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ó ṣé bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Alágbára. Ayé mi yìn ọ́ lógo bàbá, ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọba tó Jókòó sórí òbírí ayé,
ọkàn mi gbé ọ̀gá o bàbá. ọwọ́ ọwọ́ jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run mi jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run ìyanu jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run mi o jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run ìyanu jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run mi o jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run ìyanu jẹ́ ń lè yìn ọ́ o bàbá. Ana yìn ọ́ Abraham yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run mi jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run ìyanu jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run mi jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run ìyanu jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run mi o jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ jẹ́ ń lè yìn ọ́ o jẹ́ ń lè yìn ọ́ ọlọ́run ìyanu jẹ́ ń lè yìn ọ́ o bàbá. jẹ́ ń lè yìn ọ́ o bàbá o jẹ́ ń lè yìn ọ́ o bàbá. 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 ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ o ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ olúwa gbà. ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ o ẹgbẹ́ gẹ́gẹ́ olúwa ga. ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ o ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ olúwa gbà ọjà rẹ o. ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ o ẹgbẹ́ gẹ́gẹ́ olúwa ga. ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ o ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ olúwa gbà ọjà rẹ. ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ o ẹgbẹ́ gẹ́gẹ́ olúwa ga. ẹgbẹ́ olúwa gbà olúwa ga. ẹgbẹ́ olúwa gbà ẹgbẹ́ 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 olúwa ga. ẹgbẹ́ olúwa gbà. ó ṣe é mo rí àánú gbà ó ṣe é mo rí àánú gbà torí kì í ṣe gbogbo ènìyàn torí àánú gbà kí ló wí. ó ṣe orí àyíká ó ṣe
ènìyàn lórí àlùkà. ó ṣe é mo mọ̀ rí àánú gbà láyé. ó ṣe é mo rí àánú gbà o. torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. ọlọ́run mi o. ó ṣe é mo rí àánú gbà. kábíyèsí. ó ṣe é mo rí àánú gbà. torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. máa juwọ́ sí ọlọ́run, máa juwọ́ sí ọlọ́run. Wave unto the Lord. díjú rẹ̀ kọ́ máa juwọ́ sí bàbá. Close your eyes and wave to the Father. ọtí rà àánú gbà láyé. You have received mercy in life. àánú ọlọ́run ló dá ọ sí ló gbé ọrú. It is the mercy of God that kept you and uphold you. máa juwọ́ sí pé olúwa ṣe. Wave to Him and say thank you, Lord. mo fọ pé àti ògo fún ẹrù jẹjẹ lóde I ọ̀run. give thanks and glory to you, the dreadful give him one. praise, give him praise, give him praise. worship his holy name. oh thank you Father. ẹni tó rà àánú gbà kó máa juwọ́ sí kó máa dúpẹ́. For those who have Yé received mercy, lọ́gọ̀, yé wave unto lọ́gọ̀, Him yé and lọ́gọ̀. thank Him, glorify Him. thank you Father. thank you Father. bàbá mo dá gbogbo padà ṣe ọ̀dọ̀ rẹ ṣe olúwa ṣe olúwa ṣe. thank you Father. thank you Father. thank you Father. torí pé mo rà àánú gbà láyé. àánú ni mo rí gbà láti lè dọjọ́ tòní. I have only Ẹ received ṣé mercy Olúwa. to live up to this day. Thank you. yes. ìsọjí ìpè ọjọ́ kẹta lónìí àánú Today, la rí because gbà we ṣe have ká máa this dúpẹ́ lọ́wọ́ revival, we lọ́wọ́. have received mercy. ẹ yẹ lógo pa ara àánú gbà. Glorify Him that we have ẹ received bọlá fún pa ara àánú gbà. honor Him that we have received mercy. oh thank you Father. blessed be thy name. thank you Lord, thank you Lord. ọba tó ṣílẹ̀kùn àánú mo gbé ọ̀gá. ọba tó ṣílẹ̀kùn àánú mo fọ pé àti ògo. The King that opened the door of mercy, I magnify, I give thanks and glory to you. thank you Lord, thank you Lord, thank you Lord. Olúwa. thank you Father. Ṣé bàbá? ó ti tóbi tó Olúwa Ọlọ́run gbogbo ayé. ó ti tóbi tó gbogbo ayé ó lè gbà ọ́. gbogbo ọ̀run ó lè gbà ọ́ Olúwa. ó ti tóbi tó ó ti tóbi tó. ó tóbi tó Olúwa Ọlọ́run gbogbo ayé. ó ti tóbi tó. ó ti tóbi tó ó ti tóbi tó Olúwa. Arúgbó àtijọ́.
Bàbá ọpẹ́ àti ìwájú ṣètẹ́wọ́gbà. Father, our thanks and pray, let it be acceptable. A ó máa yìn á sì máa gbé ọ̀gá. We will praise you and continue to Jésù magnify you. Olúwa wa. Jesus our Lord. Yẹ ká ṣe kábíyèsí ní ìgbà mẹ́ta ṣé ọ̀gá Let's ògo. worship His Majesty 3 times. Kábíyèsí. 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 Ẹ jẹ́ ká dìde dúró. Let us stand. Torí pé yóò fi tóbi agbára ẹ̀ hàn ní àṣálẹ́ yìí. For we prove His mightiness tonight. Bàbá yóò rìn rẹ̀ lógo láàrin wa. And the Lord will glorify Himself in our midst. Àwọn hallelujah méje ṣí àpáta ayérayé. We shout 7 hallelujah to the eternal rock of ages. Hallelujah. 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 Ẹyin bàbá lógo. Glorify the Father. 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 Ẹyin dáadáa. Glorify Him. Yé bàbá lógo. Glorify Him. Yé bàbá lógo. Glorify Him. Ẹyin bàbá lógo. Glorify the Father. Ọ̀yá máa fún látẹ̀wọ́ máa fún Go ahead látẹ̀wọ́. and give Him a clap of praise. Òun ló oníṣẹ́ àrà oníṣẹ́ ìyanu. He is the wonder working Father. Oh, thank you, Father. Ushi Baba. Thank you, Father. Ushi Baba. Jésù Olúwa wa. Jesus our Lord. Wọ́n á kó orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus 3 times. Onílọ́jọ́ Wednesday ìpàdé ìpè ọjọ́ kẹta lónìí. Today is Wednesday and the 3rd day of this program. Olúwa ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí mi ò ní gbàgbé láéláé fún mi Lord, lọ. open the door of the help that we never forget. Ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí mi ò ní gbàgbé Open the láéláé. door of the help that I will never forget. O ní láti gbàdúrà yẹn dáadáa. We need to pray this prayer very well. Ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi Olúwa. Open the door of help for me Tí mi ò ní gbàgbé that I will láéláé. never forget Ó yá forever. sọ́dàdúrà. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí mi ò ní gbàgbé. Wọ́n á gbàdúrà pé kí Olúwa kó ṣí fún ọ ní àṣálẹ̀. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ òun ní ká ẹ béèrè fún ní àṣálẹ̀. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ òun ló wá ṣí fún mi ní àṣálẹ̀. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ The door of help tí mi ò ní gbàgbé láyé that I will never forget in life. ṣí fún mi ní àṣálẹ̀ yìí Olúwa. Lord, open for me tonight. Jésù Olúwa wa. Amen. Pàtẹ́ fún Jésù kó jókòó. Put your hands together for Jesus and be seated. Òkè àpè àkó àdúrà. I say well done in prayer. Lórúkọ Jésù yóò ṣe ìtẹ́wọ́gbà. And in Jesus' name it shall be acceptable. Ọ̀ní gbà lásán. You will not pray in vain. Nínú àwọn tá a máa ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún ní àṣálẹ̀ yìí. Among those that the door of help shall be opened for tonight, Wàá jọ́kan nu wọn lórúkọ Jésù. you will be one of them in Jesus' name. Bàbá fẹ́ jọ́kan nu wọn sátàlúyà kí n gbọ́. If you want to be one of them, shout hallelujah.
so mo fẹ́ sọ fún wa pé kò sí ohun tí olúwa kò lè ṣe. I want to tell us tonight that there's nothing the Lord cannot do. kò sí rí ipò téèyàn wà tí olúwa kò lè ṣàánú fún tàbí tí ò lè dìràn lọ́wọ́. There's no such state that you may be that the Lord cannot have mercy or bring help for you. ó kàn jẹ́ pé ohun gbogbo ní àkókò wà fún. It is just that there is time for everything. bẹ́ẹ̀ ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìwé 2 King chapter 7. Ìwé àwọn ọba kejì. ẹ bá kà láti verse 1. nígbà náà lè Èlíṣà wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa. ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa. báyìí ni olúwa wí. báyìí ni olúwa wí. ní ìwòyí ọ̀la lẹ́ ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. amen. amen. ní ìwòyí ọ̀la. By this time tomorrow. sọ mí pé ní ìwòyí ọ̀la ilẹ̀kùn ìrànlọ́wọ́ kan máa ṣí fún ọ. Amen. Meaning that by this time tomorrow the door of help shall be opened for us. bí tọ́ bá ti ń gbọ́ pé báyìí ni olúwa wí. Anytime you hear or see the Lord, kì í sèyàn ló sọ eléyìí. it is not man that is speaking. so now tí wọ́n bá wá ṣí fún ọ ìwọ gan gbọ́dọ̀ wá dì í mú ọ̀rọ̀ ọlọ́run lélẹ́yìí. And when the door is opened for you, you have to hold on to it because it is the word of God. ìwòyí ọ̀la. By this time tomorrow. so mi pé nígbà tí ilẹ̀ bá ti mọ́. Meaning that by the breaking of the day, ìyanu tiẹ̀ ó lè jẹ́ lọ́wọ́ àárọ̀. your own miracle might be in the morning. ó lè jẹ́ lọ́wọ́ ọ̀sán. Another person might be in the noon. ó sì lè jẹ́ lọ́wọ́ alẹ́. And for others it might be in the night. la sọ pé ní ìwòyí ọ̀la. And that is why it is said that about this time so tomorrow. mi rò pé miracle máa ṣẹlẹ̀ nínú ayé ẹnìkan. Meaning that miracle will happen in the life of someone. so now ibi tí a kà yìí ẹ rí i pé wọ́n ń la ìpọ́njú kọjá. Where we have just read, they were passing through serious ìyàn situations. mú ní ìlú yìí There was gidigidi. famine in that land tó ṣe pé wọ́n ń jẹ ọmọ ara wọn. to the extent that the people were feeding on their children. ìyàn ò ní mú wa lórílẹ̀‐èdè We lórúkọ will ti not Jésù. experience famine in this nation in Jesus' name. ntí ìyẹn bá fi wá tó ń pa ọmọ jẹ. What will make people to feed on their children? akẹ́mọ̀ pé ó lágbára. You should know that it's a serious ìyàn situation. yẹn ní agbára. That famine is so serious. irú ìyàn báyìí kò ní mú ọ nínú ilé rẹ. In such famine you will not experience in your home. ìyàn tó máa ṣẹlẹ̀ tó fi máa tọrọ káàkiri The àdúgbò. famine that will come up that will make you to be begging all around the street. àbí tó fi lọ sábẹ́ bíríìjì láti máa tọrọ. Or that will make you to go underneath the bridge wàá to sàmì beg. yẹn ní ìgbà You méje. say amen 7 times. oníṣẹ̀lẹ̀ ṣe lórúkọ Jésù. Amen. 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 In Jesus' name. ó ti rí bẹ́ẹ̀. It is so. ẹ gba ọ̀rọ̀ ọlọ́run gbọ́ ní àṣálẹ̀ yìí. Believe in the word of God tonight. ọ̀rọ̀ máa sọ àsọtẹ́lẹ̀ sí ayé ẹnìkan. The heaven will prophesy to the life of someone. mi ò mọ kéèsì ẹ mi ò mọ nǹkan tí ọrùn kan tó débi yìí. I do not know the case that you are in or the whatever you are thinking before you came in ṣùgbọ́n here. ní ìwòyí ọ̀la ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ní ìwòyí ọ̀la But by this time tomorrow, that is the word for ọ you. máa rí àánú gbà. Amen. You receive mercy. òkè ìṣòro rẹ máa di pẹ̀tẹ́lẹ̀. Amen. Our mountains of problems shall become plain. lórúkọ ti bàbá In the name of the Father, lórúkọ ọmọ in the name of the Son, lórúkọ ẹ̀mí in the mímọ́. name of the Holy Spirit. ṣùgbọ́n nígbà tá a bá wá gbọ́ níwòyí ọ̀la ṣe mọ̀ pé ọmọ ènìyàn ọkàn wa lágbára díẹ̀. But by the time we hear about this time tomorrow, you know, as man, our mind can be so tough. kí ló máa ń fà á. What is the reason? torí pé a ti wọ̀ tún awòsì iwájú awẹ̀yìn kò sí ìrànlọ́wọ́. Because we have looked to the right, left, front, and back, and there seems to be no help. ẹnìkan wá jíṣẹ́ fún ọ pé níwòyí ọ̀la. And somebody now comes to tell you that about this time tomorrow. kí lọ́wọ́ kọ́ ṣe ẹlòmíà kọ́ yín mú. So what would you do? Some people would first snare. tàbí tó bá ti pẹ́ ní tó dúró wájú rẹ̀ yẹn tó sọ̀rọ̀ fún pé ó jẹ́ni tí ó ṣe kíni tó ń bẹ̀rù a ṣe kíni nínú ọkàn rẹ̀ á dájú ẹ̀ kò ní lè sọ̀rọ̀ jáde. But if it were to be somebody that you tend to fear, you just have it in mind that it's not possible. hallelujah. Amen. mo ti rí ní ọdún kan mo rántí ní ìsìn nígbà tí arábìnrin kan ní problem mo sì wà lókè àròǹgbà yẹn
I could remember a year, a certain woman had a problem. if kan máa ń sun ọ̀dọ̀ wa at that time. So she usually spends the night at our place sometimes. so mo wá sọ fún un. And I told her. ó wá ní ọjọ́ kan mo wá sọ fún un pé. She came on a certain day and I told her. sọ mọ̀ pé lọ́dún tó ń bọ̀ wàá dé lọ́kọ. That by next year you have your own husband. owó mi ń rẹ́rìn. She looked at me and she smiled. pé ọdún tó ń bọ̀. That by next year wàá lọ́kọ. she will have a husband. I said to hallelujah. her. Amen. nígbà tó dìde ọdún yẹn a lọ bá a ṣe marriage. And on that year we went for our wedding. hallelujah. Amen. àti ọdún tí mò ń wí ni mi ò ti rí mi ò fojú kàn mọ́. And since that time I have not set my eyes on her bí again. wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí mi ò rí mọ́. Till this moment as I speak I have not set my eyes on her. bí life ìránṣẹ́ ọlọ́run ṣe rí nìyẹn. That is how the life of a minister of God is. bó bá tún ní problem àwa ni ṣé ẹ wojú mi dáadáa ṣé ẹ mọ̀ mi mọ́ ni. And if she has a problem, So- you can come around that. Can't So- you see? Can't you remember my face again? mo mọ̀ pé yóò a sì ó lè fẹ́ trace ibi tí mo wà. She might want to trace where I am tó bá tún ní problem kan. if she has any problem. ṣùgbọ́n ọkàn rẹ ti balẹ̀ n tó ń wá ó ṣe kí ni o ó ti rí. But her mind is settled. What she's looking for, So- she has gotten ọ̀nà already. mo fi ń sọ fún wọn pé ní wòyí ọ̀la And that's why I'm telling you that by this time tomorrow, ìṣẹ̀lẹ̀ ògo máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. a powerful, glorious thing will happen in her life. Amen. ìwọ sá di ọ̀rọ̀ yẹn mo máa kọ́ sí problem fún rẹ láti inú ọkàn wá. But do not just hold on to that word and do not doubt in any way. ọdún tí ìwọ bá gbàgbọ́ òwò òrògùn ọlọ́run. It says, if you believe, you will see the glory of the Lord. ọ̀pọ̀tọ̀ bá rí kìrìsìtẹ́nì tó ń dáàtò ó ní problem. So if you see a Christian that is doubtful, he has a problem. a wà nílé ijó a wà níbi wọ́n ti ń ṣe ayẹyẹ. We are ibi not tá a in a wà dance inú hall. àdúrà ní tó gbọ́dọ̀ gbàgbọ́. In a clubhouse. But where we are is a place that we need to believe whatever that is ṣé said. ohun tó bá ti ń gbọ́ látòrí pẹpẹ tó mọ̀ pé wọn ò síwèé ìtàn fún ọ kọ́ mọ̀ pé ìwọ gángan ní ọ̀rọ̀ yẹn ṣe kí ni ó ń bá wí. Whatever you hear right from the altar and you know they have not opened a storybook for you, you should know you are the person they are talking about. bí wọ́n bá ti tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n Bí- nítorí pé ó wá síbí lónìí The ilẹ̀kùn door ìrànlọ́wọ́ of ti help ṣí has been lórúkọ shut Jésù. against us before, but because we are here today, the door of help is opened. Amen. sọ gbàgbọ́ báyìí. Do we believe so? ẹ̀ka fásitì 2 kí ló wá ṣẹlẹ̀. nígbà náà ni ìjòyè kan ní ọwọ́ ẹni tí ọba ń fi ara tì dá ènìyàn ọlọ́run lóhùn Ahán, ó sì wí pé yes kíyèsí kíyèsí bí olúwa tilẹ̀ ṣe fèrèsé lé ọ̀run olúwa ló ń bá wí báyẹn o. yes nǹkan yìí a lè rí bẹ́ẹ̀ bí tọ́lọ́mù bá tiẹ̀ wá sí fèrèsé ọ̀run ṣé nǹkan tó wá wí ṣé á dẹ̀ wá ṣe bẹ́ẹ̀. òun sì wí Can pé this thing be? yes kíyèsí kíyèsí ìwọ fi ojú rẹ rí i ìwọ máa fojú ẹ rí. ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ̀ Hey, ó ní kò ní jẹ́ nú ẹ̀. But you shall not eat thereof. ire tó ń bọ̀ fún ọ lónìí lórúkọ Jésù ọ jẹ́ nú ẹ̀. The goodness that is coming for us today in Jesus' name we will eat thereof. Amen. sọ wípé ìwọ ẹ̀mí iyèméjì nù mí olúwa Declare bá that òwe. with that spirit of doubt in my life, the Lord rebuke you. ìwọ ẹ̀mí àìgbàgbọ́ nù mí olúwa bá òwe. You spirit of unbelief in my life, the Lord rebuke you. ìwọ sá ti gbàgbọ́ ní àṣálẹ̀ You just believe tonight pé ọlọ́run máa ṣí ilẹ̀kùn rẹ̀ lọ́wọ́ kan fún ọ. that the Lord will open the door of help for us. èmi ò mọ̀ bí ebi situation ẹ ṣe rí ṣùgbọ́n ọlọ́run ti rí ọkọ tó dé bí ní I do àṣálẹ̀. not know your present situation, but the Lord is aware of what you are passing through àyídà before you ọlọ́run came kó here. lo obìnrin kan fún ọ tàbí kó lo ọkùnrin kan fún ọ. It's either the Lord will use a man or a woman for you. the problem yẹn máa solve But that problem shall be solved. Amen. lórúkọ ti bàbá In the name of the Father, lórúkọ ọmọ in the name of the Son, lórúkọ ẹ̀mí in the mímọ́. name of the Holy Spirit. ọmọ pé ńgbà míì àwọn tó ń gbọ́ wa all over tí wọ́n ń wò wá láti orí internet ẹlẹ́mìí máa ń give testimony. A lot of times, people that are even watching Oh. us online, they give Yes. testimony. àwọn ò sí church ṣùgbọ́n wọ́n ní ìgbàgbọ́ ju ẹlòmíì tó wà ní ṣọ́ọ̀ṣì lọ. They are not in the church, but they have a stronger faith than those that are even in the church. àṣírò mo sọ fún ọ yẹn. That's So, a secret. àwọn kan ń give testimony. There are so many people that give testimony wọ́n dẹ̀ yin ọlọ́run. and they praise the Lord. hallelujah. pé Amen. táwọn bá ti ń gbọ́ àwọn ó kúnlẹ̀ wọ́n á máa gbàdúrà yẹn. So as they are watching, they will kneel down and be praying. lórúkọ ti Jésù ọ̀ ní mí ṣe re. In Jesus' name, you will not miss your goodness. nítorí àkókò àdìde bẹ̀t history tá a mọ̀ dáadáa ni. Because of our time, we will stand, but it's a story that we know quite well. a mọ̀ pé àwọn adẹ́tẹ̀ mẹ́rin lọ́lọ́run kan lò.
We know of the 4 lepers. àwọn kan tá àwọn èèyàn táyé ayé ò nání. There are people that people do not wọ́n bá sọ count pé at all. adẹ́tẹ̀ mẹ́rin lọ́lọ́run fẹ́ lò fún ìlú. If it is said that 4 lepers will be used for a country that is experiencing famine, ọba ṣèyí tó wù ú. he is a king that can do as he ọlọ́run please. lè lo arọ fún ọ ó lè lo afọ́jú fún ọ. The Lord can use a blind or a cripple kò for sí you. ẹnikẹ́ni tí ọlọ́run ò lè gbé dìde fún ọ. There is no such person that the Lord cannot raise to help you. mo kàn fi orúkọ ọlọ́run bẹ̀yìn kẹ́ ìgbàgbọ́ ní àṣálẹ̀ pé ilẹ̀kùn rẹ̀ lọ́wọ́ kan bọ̀ fún ọ. I just beseech you in the name of the Lord that you should just believe that the door of help is about to be opened for you. àpáta ayérayé ó máa ṣí. The ancient of days will open it. so mẹ́sẹ̀gì ti àṣálẹ̀ nìyẹn. That's the message for tonight. àwọn kan ní ìdìrànlọ́wọ́. Some people need help. wọ́n wo wájú wọ́n wo ẹ̀yìn kò sí olùrànlọ́wọ́. They look ahead and behind there's no help. ṣùgbọ́n ní àṣálẹ̀. But for tonight, ọba tó sọ wọ́n di ọ̀pọ̀ ní the ilẹ̀ Lord Samaria. can make a scarcity to be plenty in the land of Samaria. nígbà tí ilẹ̀ ló bá fi mọ́. By the breaking of the day tomorrow, ẹni yẹn máa kọlù ẹ. amen, that person will call us. níbi tó bá wà all over the world. Wherever the person may be all over the world, ọmọ rí ọmọ rí. whether we know the person or not, èyí ò kì í ṣe business tiẹ̀. that is not your own business. olúwa ti ń bẹ láàyè. As the Lord liveth, ó ní ọgbọ̀n kọlù ìyanu. amen, you will receive a powerful call. sọ ti believe báyìí. Do you believe now? ó yá dìde dúró. Now stand. sọ pé èmi ni testimony kan. Declare that I am next for a testimony. èmi lè rí kan. I am next for a testimony. sọ pé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé èmi lè rí kan. Say to the person beside you, I am next for a sọ fún testimony. pé wàá wá bá mi gbégbá ọpẹ́. Tell the person that you come and thank God with me. mo ní wàá bá mi gbégbá ọpẹ́. You come to thank God with me. sọ ti rẹ́dì báyìí. Are we ready? so ilẹ̀kùn yẹn fẹ́ sí lórúkọ ti The Jésù. door is about to be opened in Jesus' name. ìgbàgbọ́ ni mo kàn fẹ́ kọ́ ní ní àṣálẹ̀. I just want you to have faith tonight. ẹ pé orúkọ Jésù ní ìgbà ní ìgbà méje. Call the name of Jesus 7 times. wo bí wọ́n ṣe fẹ́ pé tèmi o. See how I'm going to call mine. orúkọ Jésù. In the name of Jesus. wàá pè pẹ̀lú agbára. You will call it with your strength. now tó bá ti wá porúkọ Jésù tán. After you have called the name of Jesus, àwa wí báyìí pé. then you say, ilẹ̀kùn ìrànlọ́wọ́. the door of help tí mi ò dábàá láyé. that I never expected. olúwa ṣe fún mi ní Lord, àṣálẹ̀. open it for me tonight. ọ̀ya sọ́dàdúrà. Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. ẹ̀mẹ́mẹ́má o. yes má gbà. ẹnikẹ́ni tó ń fẹ́ ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó máa gbàdúrà báyìí. ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi Olúwa. ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi. má gbà. ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi. má gbàdúrà. ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni ò lè tì. Olúwa ṣe fún mi ní àṣálẹ̀. ilẹ̀kùn ìrànlọ́wọ́ èyí tí ọmọ aráyé ò lè tì. Olúwa ṣe fún mi. Bàbá ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi ní àṣálẹ̀. ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi Olúwa.
ilẹ̀kùn ìrànlọ́wọ́ olúwa ṣí olúwa ṣí níbi tí mi ò tiẹ̀ fọkàn sí olúwa ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́. ó ká wà tó ṣòro fún ọlọ́run bí ẹni ìgbàgbọ́ ṣe olúwa ní àṣálẹ́ yìí. ẹni ìgbàgbọ́ ṣe olúwa ní àṣálẹ́ yìí. ilẹ̀kùn ìrànlọ́wọ́ kí olúwa kó ṣí. níwòyí ọ̀la ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. níwòyí ọ̀la ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. má béèrè fún ilẹ̀kùn ìrànlọ́wọ́ olúwa ṣí olúwa ṣí. Jésù olúwa wa. Amen. níbi tí ìrànlọ́wọ́ mi wà. Wherever my help may be. ẹ̀mí mọ́ fàánú gbé mi débẹ̀. Holy Spirit, by your mercy take me there. kí ni mo ní kó fi gbàdúrà. níbi tí ìrànlọ́wọ́ mi wà gan-an. Wherever my help may be. ẹ̀mí mọ́ fàánú gbé mi débẹ̀. Holy Spirit, by your mercy take me torí pé there. níwòyí ọ̀la Because by this time tomorrow, ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. something must happen. ó yá sọ́dàdúrà. orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. níbi tí ìrànlọ́wọ́ mi wà ẹ̀mí mímọ́ fàánú gbé mi débẹ̀ lórúkọ Jésù. ẹ̀mí mímọ́ fàánú gbé mi débẹ̀ lórúkọ Jésù. tẹnumọ́ orúkọ gbàdúrà yìí dáadáa. níbi tí ìrànlọ́wọ́ mi wà ẹ̀mí mímọ́ fàánú gbé mi débẹ̀ mágbàmágbà. níbi tí olùrànlọ́wọ́ mi wà gangan ẹ̀mí mímọ́ fàánú gbé mi débẹ̀. ẹ fàánú gbé mi débẹ̀ lórúkọ Jésù. ẹ fàánú gbé mi débẹ̀. fàánú gbé mi débẹ̀ lẹ́yìn àdúrà yìí. fàánú gbé mi débẹ̀ máa wí bẹ́ẹ̀ fàánú gbé mi débẹ̀. Jésù olúwa wa. Amen. ogun ọjọ́ pípẹ́ tí ò jẹ́ rí olùrànlọ́wọ́. The age-long battle that has stopped me from receiving help. olúwa jẹ́ kí agbára rẹ kó kọlù ní Let your àṣálẹ́. power come against you tonight. ee jẹ́ kí agbára rẹ kó kọlù ní Let your àṣálẹ́. power come against you tonight. ogun ọjọ́ pípẹ́ Age-long battle ó ń lọ ní àṣálẹ́ yìí. is going tonight torí pé àṣálẹ́ gan ni àṣálẹ́ rẹ. because tonight is our night. or believe or believe. Whether we believe it or not. torí pé àkókò ló ń gbogbo. Because everything in life is all about ogun time. ọjọ́ pípẹ́ The age-long battle tí ò jẹ́ rí olùrànlọ́wọ́. that has stopped me from receiving help. olúwa kọlù Lord, come against nínú you. agbára ńlá rẹ. By the greatness of your power. gbàdúrà yẹn Pray gan-an. that prayer very ó well. yá sọ́dàdúrà. orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. ogun ọjọ́ pípẹ́ ní kò fi gbàdúrà.
tó ń lé olùrànlọ́wọ́ jìnnà sí mi. Ìwọ madam gbàdúrà yìí dáadáa, àkókò rẹ lélẹ́yìí. Gbáà ẹ sọ fún ẹlẹ́dàá ogun ọjọ́ pípẹ́, ogun ọjọ́ pípẹ́ tó ń lé olùrànlọ́wọ́ jìnnà sí mi, tí ò jẹ́ kí n rí olùrànlọ́wọ́. Olúwa gbé mi ní àṣálẹ́, ẹ̀mí máa kọlù ní àṣálẹ́, bá ń kọlù, máa wí bẹ́ẹ̀, kọlù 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 kọlù, ẹ̀mí máa kọlù, ẹ̀mí máa kọlù. Ogun ọjọ́ pípẹ́ tí ò jẹ́ rí olùrànlọ́wọ́, ẹ̀mí máa kọlù ní àṣálẹ́ inú ayé mi, ẹ̀mí máa kọlù ní àṣálẹ́ inú ayé mi. That's right, that's right. Bá mi ṣẹ́gun ọjọ́ pípẹ́ tí ò jẹ́ rí olùrànlọ́wọ́. Jésù Olúwa wa. Amen. Ẹ múra ẹ gbà á dáadáa. Pray very well. Ní wòyí ọ̀la lélẹ́yìn. By this time tomorrow. Ní wòyí ọ̀la. About this time tomorrow. Tí wọ́n lọ́ọ̀ lè ṣe wà bẹ̀rẹ̀ sí ṣe ló What he said we cannot do, we begin to do. Amen. Àwọn kan máa yin Ọlọ́run láìpẹ́ yìí. Some people will glorify God soonest. Amen. Bẹ́ẹ̀ ni àwọn kan láàrin wa wọ́n máa yin Ọlọ́run. Some of us will praise God very soon. Ẹ gbàdúrà báyìí, ẹ sọ fún Olúwa. Pray like this and tell the Lord. Níbi tá a gbé olùrànlọ́wọ́ mi pamọ́ sí. Wherever my help has been hidden, Ẹ̀mí mọ́ lọ bá ń tú sílẹ̀. Holy Spirit set him free. Níbi tá a gbé pamọ́ sí. Wherever my helper has been hidden. Ẹ̀yin bàbá kẹ́ gbàdúrà yìí dáadáa. The men should pray this prayer very well. Ta ló fọ olùrànlọ́wọ́ pamọ́? Who has kept your helper hidden? Olùrànlọ́wọ́ rẹ ta ló gbé pamọ́? Who is hiding your helper from you? Iṣẹ́ tí ogun máa ń ṣe nìyẹn. That is part of the evil work of the Níbi enemy. tí a gbé olùrànlọ́wọ́ tèmi pamọ́ Wherever sí. my helper has been hidden, Ẹ̀mí mọ́ lọ bá ń tú sílẹ̀. the Holy Spirit go and set him free. Gbogbo yín tẹ̀ wá ń bì ní àṣálẹ̀ ilẹ̀ tí ní olùrànlọ́wọ́ kọ̀ọ̀kan. Every one of us here, we have a help. Ṣùgbọ́n ogun gbé wọn pamọ́. But there is a battle that has kept them away from us. Gan-an. Pray it very well. Olúwa lọ bá ń tú sílẹ̀. God, go and set Ó them yá free. tẹ̀wọ́ àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbá dáadáa o. Gbá dáadáa. Gbá dáadáa. Débi tí a gbé olùrànlọ́wọ́ mi pamọ́ sí. Ẹ̀mí mímọ́ lọ bá ń tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú sílẹ̀, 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 tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ o bá ń tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ o bá ń tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ bá ń tú sílẹ̀. Má gbà, má gbà, má gbà. A gbọ́dọ̀ tú sílẹ̀ ní àṣálẹ̀ yìí. Ayé a máa gbé olùrànlọ́wọ́ pamọ́. Olùrànlọ́wọ́ mi tá a gbé pamọ́. Ẹ̀mí mọ́ lọ tú sílẹ̀. Ẹ̀mí mọ́ lọ tú sílẹ̀. Ẹ̀mí mọ́ lọ tú sílẹ̀. Má gbà, má gbà, má gbà.
lè dájà. It's not a battle we can fight on our own. But nínú àdúrà àìkàníye nǹkan ló máa ń ṣẹlẹ̀ táwọn kì í fojú rí. During prayer, so many things happen that we cannot see. Olùrànlọ́wọ́ ni Joseph jẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì. Joseph happened to be a help for the children of Israel. Níbo ni wọ́n fi Joseph pamọ́ sí? Where was Joseph hidden? Mi gbọ́. Nínú túbú ló wà. He was right in the prison. Ká ló sì wà nínú túbú ni ṣé yóò ràn wọ́n lọ́wọ́? If he had still been in prison, will he be able to help them? Ọjọ́ tí ọ̀gá ògo tó tú sílẹ̀ kúrò nínú túbú. But the day the Most High set him free from prison, tó dé ààfin. and he got to the palace, ọjọ́ yẹn ni ìrànlọ́wọ́ Ísírẹ́lì bẹ̀rẹ̀. that was when the help of Israel began. Lójú ẹsẹ̀. Immediately, Ọlọ́run darí àwọn ọmọ Ísírẹ́lì wá sọ́dọ̀ Joseph. the Lord led the children of Israel the way of Joseph. Nígbà tó sì wà lọ́gbà ẹ̀wọ̀n wọn ò locate ẹ̀ o. While he was still in prison, they did not locate him. Nígbà tá a bá tú Joseph tiẹ̀ sílẹ̀ ní àṣálẹ̀ yìí. By the time your Joseph is set free tonight, ó máa kàn ọ́ la. amen, he will get to us. ó mọ̀ sọ pé ó máa sòfò ní sí ọ pé ẹni tó It ṣe will lérò. so to us that the person we least expected ó máa tọ̀ wá lẹ́yìn àdúrà will ẹ̀. come to us after today's prayer. Amen. sọ ti ya. Are we ready? ẹ sọ kẹ́ ẹ fi tọkàntọkàn gba àdúrà yẹn. Pray this prayer wholeheartedly kẹ́ ẹ fi tara kún. and with all zealousness. bàbá o. Father, àwọn èèyàn bíi Joseph tẹ fẹ́ lò fún mi. people like Joseph that you want to use for me, táyé fi pamọ́ sínú ihò. that the enemy has kept in a pit, tí wọ́n fi pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n. that they have kept in prison. ọgbà ẹ̀wọ̀n ayé nìyẹn o. That is the prison of the ẹ̀mí mímọ́ lọ wicked ones. tú wọn sílẹ̀. Holy Spirit, go and set them free. nǹkan tó máa ṣẹlẹ̀ ní àṣálẹ̀ That is nìyẹn. what will happen ẹ̀mí mímọ́ tonight. lọ bá tú wọn sílẹ̀. Holy Spirit, go and set them free. obìnrin ni. Is it a ọkùnrin ni. male or a male? ọ̀dọ́ ni. Is it a ẹ̀mí youth? mímọ́ lọ bá tú sílẹ̀. No, Holy Spirit, go and pẹ̀lú set them àtẹ̀wọ́ ńlá ó free. yà dúrà. orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ o mọ́ra kọ́ gbàdúrà yẹn dáadáa. olùrànlọ́wọ́ táyé fi pamọ́ fún mi níbi wọ́n gbé olùrànlọ́wọ́ mi pamọ́ sí all over the world ẹ̀mí mímọ́ lọ tú sílẹ̀. ẹ̀mí máa lọ bá ń tú sílẹ̀ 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 tú sílẹ̀. àwọn aláàánú mi tá a ti gbé pamọ́ fún mi. àwọn olóore mi tá a ti pamọ́. ẹ̀mí máa lọ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. ẹ̀mí máa lọ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. ẹ̀mí máa lọ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. máa gbà á o máa gbà á o. àwọn olóore mi tá a ti gbé pamọ́. àwọn aláàánú mi tá a ti sọ sínú ọgbà ẹ̀wọ̀n ayé ẹ̀mí mọ́ lọ tú wọn sílẹ̀ ẹ̀mí mọ́ tú wọn sílẹ̀ tú wọn sílẹ̀ tú wọn sílẹ̀ tú wọn sílẹ̀ tú wọn sílẹ̀. ebi tó máa ráyé dé sí. níbi tó máa ráyé gbé pamọ́ sí olùrànlọ́wọ́ mi ẹ̀mí mọ́ lọ tú sílẹ̀ all over the world níbi tó bá wà báyìí ẹ̀mí mọ́ lọ tú sílẹ̀ tẹnumọ́ ó kù ṣẹ́jú díẹ̀ ẹ̀mí mọ́ lọ bá ń tú sílẹ̀ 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 aha. Jésù Olúwa wa. Amen. àdúrà kan wà tí a ń fi yé mi nísìnyí. There's a prayer point that I'm being made to understand right now, ẹ tún máa gbà dáadáa. and we equally have to pray very well. ogun àdàbí tí a fi ń yọ mí lẹ́nu lórí olùrànlọ́wọ́. The battle of except that is used to trouble me concerning my benefactor. ní ìpè bẹ́ẹ̀ lómi ṣe ń gbàdúrà yìí àdàbí kan ṣe kí ni ó ń fọ́n.
Meaning that as some of us are praying, there is a battle of except that is troubling them. bó ṣe ń gbà wá ní àdàbí tó o bá ṣe léyìí àdàbí And tí as ìran rẹ ò he's bá praying, ṣe he léyìí. said, except you have not done this, that is when it will happen. ogun àdàbí The battle of tí ò except jẹ́ rí you have not olùrànlọ́wọ́ done this, that gidi. has stopped me from getting a good help. ẹ̀mí mọ́ bá yanjú ẹ̀ ní àṣálẹ́. Holy Spirit, conquer it bá tonight. mi ṣẹ́gun àdàbí. Conquer the battle of except. ó yá sọ́dàdúrà. orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mẹ́mẹ́má o ẹ gbà dáadáa. bá mi ṣẹ́gun àdàbí tó ń jà mí lórí olùrànlọ́wọ́. ogun àdàbí tá a fi ń yọ mí lẹ́nu tí ò jẹ́ rí olùrànlọ́wọ́. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ ní àṣálẹ́ yìí. nítorí ẹ̀jẹ̀ Jésù ṣàánú mi bá ṣẹ́gun àdàbí tá a fi ń yọ mí lẹ́nu tí ò jẹ́ eré olùrànlọ́wọ́ gidi láyé. ṣàánú fún mi bàbá rántí ẹ̀jẹ̀ Jésù bá mi ṣẹ́gun àdàbí bá mi ṣẹ́gun àdàbí bá mi ṣẹ́gun àdàbí bàbá bá mi ṣẹ́gun àdàbí tá a fi ń disturb olóore mi tá a fi ń disturb olùrànlọ́wọ́ mi bá ń ṣẹ́gun àdàbí bá ń ṣẹ́gun àdàbí bá ń ṣẹ́gun àdàbí bàbá bá ń ṣẹ́gun àdàbí ẹ gbà á dáadáa o. ogun àdàbí tá a fi ń yọ mí lẹ́nu tó lóore fi jìnnà sí mi tálàánú fi jìnnà sí mi bá a ṣẹ́gun àdàbí Olúwa ṣàánú nítorí ẹ̀jẹ̀ Jésù bá a ṣẹ́gun àdàbí. àwọn kan ni wọ́n lu àdàbí fún ọ báyìí máa gbàdúrà Olúwa bá a ṣẹ́gun àdàbí tá a fi ń yọ ayé mi lẹ́nu. bá mi ṣẹ́gun àdàbí tẹnumọ́ ogun àdàbí tó ń yọ mí lẹ́nu tí ò jẹ́ kí n rí olùrànlọ́wọ́ bá mi ṣẹ́gun ẹ̀. Jésù Olúwa wa. Amen. ẹ mọ̀ pé ogun àdàbí burú ṣá. Do you realize that that battle is a very terrible battle? ìgbà míì wà tí àwọn áńgẹ́lì bá ń gbé ire bọ̀. A lot of times when the angels are coming with a goodwill message, àwọn ogun ìran wọn á dìde. and then the battles in the family will arise, wọ́n á ní àwọn oníkọ́ má gbé fún pé àdàbí. but they will then say that they will not ask you not to give it to him, but except Now, he has not done this, ẹni tó tẹ ẹ̀jẹ̀ léèyàn lórí gan ó máa tún lu àdàbí. the person that gave birth to a person can also use that tí ò bá fẹ́ kí ọmọ battle rẹ̀ ó over ṣe you. àṣeyọrí If he láyé. doesn't want the child to be successful in life, a ní ẹ lè gbé fún àdàbí said- tó bá ti pé mi kọ́ mo tẹ ẹ̀jẹ̀ lé you lórí. cannot give this to this person except I'm not the one that gave kẹ́lẹ́ bá it to mọ̀ pé him. ogun burú. That for you to know that it's a terrible ta ló ń battle. lu àdàbí fún ọ nígbà tó lóore rẹ̀ ń bọ̀. Who is using that battle against you when the benefactor is coming? ẹ gbọ́wọ́ yín méjèèjì sókè. Put up your two hands ẹ wí báyìí pé Olúwa ṣàánú fún mi. and say, Lord, have mercy on me. ẹ̀yin tẹ́ wà ń ta yẹn kẹ́ ẹ wọlé tẹ́ bá ti jẹ́ aṣọ́nà. Those of you outside, come in if you are not one of your ushers. ẹ gbọ́wọ́ yín méjèèjì sókè. Put up your hands. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. bá mi ṣẹ́gun àdàbí tá a fi ń yọ mí lẹ́nu. Conquer this battle of except that is used to trouble my life. ó kù ẹ̀mẹ́ta tí màá wí. I will say it 3 times more. àánú Ọlọ́run máa tú ọ sílẹ̀. The mercy of God will set us free. Amen. tòótọ́ làdúrà yín ń gbà ṣùgbọ́n ta ló ń lo àdàbí. Indeed, you are praying, but who is using that battle of except you have not done certain things against you tá a fi ń da eré padà. to turn your goodness back? ṣùgbọ́n lónìí o. But today, ogun yẹn máa ṣẹ́ lórúkọ Jésù. Amen.
gbé ọwọ́ ẹ̀ sókè, gbé ọwọ́ ẹ̀ Put sókè. up your hand. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. Bá mi ṣẹ́gun àdàbí tá a fi yọ ayé mi lẹ. Conquer that battle of except that is used to trouble my life. Ó kù ẹ̀ẹ̀mejì. 2 times more. Ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan. Let's be in oneness. Ẹni tó lè bọ́ ṣẹ́gun náà ní olùgbàlà. The only one that can conquer for us is the Savior. Nípa ẹ̀jẹ̀ rẹ̀. By His blood. Ogun yẹn máa ṣẹ́ ní That battle àṣálẹ̀. shall be conquered tonight. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. Bá mi ṣẹ́gun àdàbí tá a fi yọ mí lẹ. Conquer the battle of except that is troubling my life. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. Bá mi ṣẹ́gun àdàbí tá a fi yọ mí Conquer the lẹ. battle of except that not those certain things that is used to trouble my life. Ẹ̀jẹ̀ rẹ kó máa wẹ̀ ẹ́ mọ́. The blood, your blood cleanse me from it Ẹ̀jẹ̀ all. rẹ kó máa wẹ̀ ẹ́ Your mọ́. blood cleanse me from it all. Ẹ̀jẹ̀ rẹ kó máa wẹ̀ ẹ́ Your mọ́. blood cleanse me from it all. Gbọ́wọ́ ẹ̀ sílẹ̀. Put down your hand. Láti àṣálẹ̀ yìí lọ. From tonight on, Dímọ́nì tó dúró sójú ọ̀nà olùrànlọ́wọ́ rẹ. the demon standing on the way of our helper, Àní dímọ́nì tó ń ta ko aláàánú rẹ. the demon that is going against our benefactor, Ní ìkórìtà ìmúṣẹ ìlérí. at the point of fulfillment of promise. Holy Ghost. Fire! Holy Ghost. Fire! Agbára. Agbára o. Ọlọ́run mi kò lè dìbàjẹ́ o láéláé. Agbára. Ọwọ́ nìkan ni ọwọ́ nìkan ni kí n máa gbọ́. Ọlọ́run mi kò lè dìbàjẹ́ o láéláé. Agbára o. Agbára o. Ọlọ́run mi kò lè dìbàjẹ́ o láéláé. Agbára. Agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé. Mo ní agbára. Agbára o. Ọlọ́run mi kò lè dìbàjẹ́ o láéláé. Agbára. Agbára o. Agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé. Kò lè dìbàjẹ́ o láéláé. Kò lè dìbàjẹ́ láéláé. Kò lè dìbàjẹ́ o láéláé. Kò lè dìbàjẹ́ láéláé. Agbára. Agbára. Agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé. Kò lè dìbàjẹ́ o láéláé. Kò lè dìbàjẹ́ láéláé. Kò lè dìbàjẹ́ o láéláé. Kò lè dìbàjẹ́ láéláé. Alágbára tó dúró sójú ọ̀nà olóore rẹ. The evil forces that are standing on the way of our help, Makapondo roboko shatende iba. Ẹ̀mí àwọn wòlíì. seed of the prophets, Ẹ̀mí àwọn wòlíì. seed of the prophet, Àṣálẹ́ ìrànlọ́wọ́ the lélẹ́yìí. night of help, Àṣálẹ́ ìrànlọ́wọ́ ńlá the night lélẹ́yìí. of great help. Makaponde iba. Eli puli kasatanda iba. Ralika pondo roboko sheteli agaba. Dímọ́nì tó dúró tó ga. The demon that is standing at Lójú ọ̀nà aláàánú yé. on the way of our help, Ó yá kó gbiná bá. amen, is consumed by fire. Amen. Amen. Kó gbiná. Amen.
asánlé ní òdálábà. It's a authority I'm not torí pé supposed to. tolúwa ní ilẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀. The earth is Lord and the fullness thereof. tolúwa ní ilẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀. It's the Lord and the fullness thereof. dímọ́nì yẹn tó ga. That demon that is tó tall, gbé kùmọ̀ dání. that is with the star. ó yẹ kó gbẹ dànù. Amen. mo stop iṣẹ́ rẹ lóko bàbá. Amen. lóko ọmọ. Amen. lóko ẹ̀mí mímọ́. Amen. tẹ́wọ́ rẹ síwájú. Stretch forth your hand. aláàánú tó ti ń retí ti pẹ́. The benefactor we have been expecting for so long. àwọn èèyàn bíi Joseph tó ń wá People tipẹ́tipẹ́. like Joseph that we have been expecting for so long. níwòyí ọ̀la By this time wọ́n tomorrow. máa fara hàn. Amen. lórúkọ Jésù wọ́n máa fara hàn. Amen. ọtúnrà ànágbà Amen. lórúkọ bàbá Amen. lórúkọ ọmọ Amen. lórúkọ ẹ̀mí mímọ́. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' bàbá ti name. délé kọ́ dúpẹ́ fún tí Olúwa ṣe ní àṣálẹ́. Once by the time you get home, thank God for what the Lord has done tonight. bẹ́ẹ̀ ni Olúwa ti ṣẹ́gun fún ọ. The Lord has conquered for you. gbé omi rẹ sókè. Put up your water. ó yà símọ́ lórúkọ ti bàbá. I sanctify in the name of Father, lórúkọ ọmọ of the Son, lórúkọ ẹ̀mí and mímọ́. of the Holy Spirit. agbára ẹ̀jẹ̀ Jésù kó wọnú mi. The power of the blood of Jesus go into this water. bàbá ṣe àṣepé iṣẹ́. Father, perfect your word. lórí omi ṣe àṣepé On iṣẹ́. this water, perfect your word. ìgbà tá a bá lò ní ọjọ́ By Sunday. the time we'll be using it on Sunday, Olúwa jọ̀ọ́ fi ṣe mérekù ńlá. Lord, use it to work miracle. jẹ́ kí gbogbo èèyàn tó gbómi wá. Let everyone that has brought jẹ́ this kí wọ́n water gbégbá ọpẹ́. give thanks. mo yà símọ́ lórúkọ ti bàbá. Sanctify in the name of Father, lórúkọ ọmọ of the Son, lórúkọ ẹ̀mí and mímọ́. of the Holy Spirit. Jésù Olúwa wa. Amen. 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 Jesus. mú ọrẹ sókè kí n gbàdúrà sí. Raise your offering as I'll ọba pray. pọ̀ lọ́la mọ́ gbàgbé ọrẹ petrol. When you are coming tomorrow, come along with the money for petrol. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. mú ọrẹ sókè kí n gbàdúrà sí. Raise your offering as I'll pray. mo yà símọ́ lórúkọ ti bàbá. I sanctify in the name of Father, lórúkọ ọmọ of the Son, lórúkọ ẹ̀mí and mímọ́. of the Holy Spirit. bàbá bí wọ́n ṣe ń fi sílẹ̀ bá bùkún fún Father, ọ. as they give, Lord bless them. lórúkọ Jésù ọ̀ ní fi sílẹ̀ látọ̀. Jesus name will not give for fun. Olúwa máa bùkún fún The ọ. Lord will bless you. àṣẹ ti gan. Authorities over à you. ń lọ báyìí máa bá wa We are lọ. going now, go with Olúwa us. pa wá mọ́. Lord keep us. ipá àti agbára ọ̀tá lójú àlá. The might of the enemy. èyí lẹ̀ mọ́ kó jẹ yẹn. Holy Ghost will consume them. wàá sùn láyọ̀. We sleep wàá jí peacefully láyọ̀. and wake up peacefully. orí ọ̀fẹ́ Jésù Olúwa. Grace of our Lord, ìfẹ́ mọ̀ tí the love Ọlọ́run. of God, dàpọ̀ tí ẹ̀mí mọ́. the fellowship of ó Holy Spirit, sọ̀kalẹ̀. descend máa bá wa gbé. and abide with us láti sìn lọ. now títí láéláé. and forever. amen amen sustain. akọ́mọ̀nà ìfín ìrànlọ́wọ́ wa ó sì ra wá padà nítorí àánú rẹ̀. àmín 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 lórúkọ Jésù. ẹni tó ti rí mírèkù ní For the person àṣálẹ́. that has received miracle tonight. hallelujah. Hallelujah. ẹ̀yin bàbá lọ́gbọ̀ọ́. Father, ẹ jọ̀ọ́ kí ẹnikẹ́ni kó má ṣe bá ẹnikẹ́ni jà bí ẹ ṣe do ń lọ not lé quarrel with yìí. anyone.